Deuteronomy chapter 26, verse 1 to 11. I read Deuteronomy chapter 26, verse 1 to 11. And it shall be, when thou hast come unto the land which the Lord thy God giveth thee for an inheritance, and possess it, and dwell therein, and thou shalt take of the first fruit of all the earth which thou shalt bring of thy land, that the Lord thy God giveth thee, and shalt put it in a basket, and shalt go unto the place which the Lord thy God shall choose to place his name there. And thou shalt go unto the place that shall be in those days, and say unto him, I profess this day unto the Lord thy God, that I am come unto the country which the Lord sware unto our fathers for to give us. And the priest shall take the basket out of thy hand, and set it before the altar of the Lord thy God. And thou shalt speak, and say before the Lord thy God, Israel ready to perish was my father, and he went down into Egypt, and sojourned there with a few, and became a nation, great, mighty, and populous. And the Egyptians even entreated us, and afflicted us, and lay upon us hard bondage. And when we cried unto the Lord God our Father, the Lord heard our voice, and looked on our affliction, and labor, and our oppression. And the Lord brought us forth out of Egypt with a mighty hand, and with an outstretched hand, and with great terribleness, and with signs, and with wonders. And he hath brought us into this place, and hath given us the land, even a land that flowed with milk and honey. And now, behold, I have brought the first fruit of the land, which thou, O Lord, hast given me, and thou shalt set it before the Lord thy God, and worship before the Lord thy God. Verse 7 to the last verse. And thou shalt rejoice in every good thing which the Lord thy God hath given unto thee, and unto thy house, thou and thy labor, and the stranger that is among you. This is the end of our blessings. May God bless the holy word. Hallelujah. That's my call in 602.
Kókó ẹsẹ̀ ológo tí o ní láàrin nínú ìwé Galatians orí kẹfà bẹ̀rẹ̀ ká látẹsẹ̀ 5 títí dé 11. Galatians 6 verse 5 to 11. Ó kà báyìí. Nítorí olúkálùkù ni yóò ru ẹrù ti ara rẹ̀, ṣùgbọ́n kí ẹni tí a kọ́ nínú ọ̀rọ̀ náà máa pèsè ohun rere gbogbo fún ẹni tí ń kọ́ni. Kí a má ṣe tàn yín jẹ, a kò lè gọ́ Ọlọ́run. Nítorí ohunkóhun tí ènìyàn bá fúnrúgbìn, òun ni yóò sì ká. Nítorí ẹni tí ó bá fúnrúgbìn sípa ti ara rẹ̀, nípa ti ara ni yóò ká ìdíbàjẹ́. Ṣùgbọ́n ẹni tí ó bá fúnrúgbìn sípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun. Ẹ má sì jẹ́ kí agara dá wa ní rere ṣíṣe, nítorí àwa ó ká nígbà tí àkókò bá dé, bí a kò bá sì ṣe àárẹ̀. Ǹjẹ́ bí a ti rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣe oore fún gbogbo ènìyàn àti pàápàá fún àwọn tí ń ṣe ara ilé ìgbàgbọ́. Ẹ wo bí mo ti fi ọwọ́ ara mi kọ ìwé gàdàgbà sí yín. Báyìí la parí ẹ̀kọ́ kíkà wa. Olúwa kó bùkún fún kíkà àti gbígbọ́. Ara ìjà wúlẹ̀. Hallelujah. Capital only 508.
jókòó lọ́wọ́ ọ̀tún ọba elédùn àlọ́ ọ̀tún náà bẹ̀rẹ̀ lókun ní ibẹ̀ ni yóò ti máa ṣe ìdájọ́ ayé wọn. Ó gba ẹ̀mí mímọ́ gbọ́ ìjọ celestial mímọ́ ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ àjíǹde ara ń sàwọ̀ àti iye tí kò ní pẹ́. Àmín. Àdúrà lẹ́nu olùwàsù gbogbo fún bàbá òkú fún ọmọ òkú fún ẹ̀mí mọ́ àdó fún ọ̀fọ̀. Jésù Kristi Michael mímọ́ wákàtí rẹ tó jẹ́ kí ẹ̀mí rẹ kó fara wọn láre rẹ. Wọ́n ní ọ̀rọ̀ rẹ tí ó tọ̀ wá sọ́nà ká lè mọ tó yẹ ká ṣe sí iye yẹ kó tó yìí lọ ká. Kí o lọ fẹ́ rẹ kó lè gbà wá náà. Lórúkọ Jésù Kristo lọ. Welcome everybody to this wonderful service. The Lord who has called us will not depart from us in Jesus' name. Ọ̀rọ̀ náà kò ní pọ̀ nítorí ṣíṣe pọ̀. We will be very brief because we have a lot of things to do today. Nínú gbogbo ẹ̀kọ́ tí Ọlọ́run fún wa lónìí, ohun méjì péré ló ń sọ̀rọ̀ nínú nǹkan méjèèjì. In the both lessons we will give it today, there was just a particular thing both lessons were referring to. Ìkíní, ìwọ.
ìkejì iṣẹ́. The first one is about you, and the second one is about your work. Ìwọ bí ohun tó jẹ́ tàbí bí ẹni tá a pè é níwájú Ọlọ́run yóò á fi iṣẹ́ ẹ hàn. You as someone God has called in His presence, it will then reveal the work you do in the presence of God. Bí Ọlọ́run bá wà pẹ̀lú ẹ tó ń tẹ̀lé Ọlọ́run, dandan ni kó jẹ́ ní ìyàsọ́tọ̀ tó lójú rere. Nígbà náà ni iṣẹ́ yóò dára, yóò wá ṣe mú wá bá Ọlọ́run. If God is for you and you follow God diligently, then it will reflect in your work. Then it shows that you are following God and God is with you. Ẹni tí Ọlọ́run kò bá ṣe, ohunkóhun tó mú wá sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kò bá. If God does not work with you, if God does not commune with you, anything you bring before God, God will not accept it. Tí Ọlọ́run bá tún bá ẹ ṣe, bí o bá mọ èyí tó ti ọkàn ẹ wá tó yàtọ̀ sí èyí tẹ̀mí sọ wá, yóò kọ̀ sílẹ̀. At the same time, if God works with you and God is with you, but you do not bring what the Spirit told you to bring before His presence, God will reject it. Ẹ̀kọ́ àkọ́kọ́, The first lesson. yọ ẹsẹ̀ kan ká sọ. Give us a verse in the first lesson so that we can discuss. Ẹ̀kọ́ ìkejì, yọ ẹsẹ̀ kan ká sọ. The second lesson also give us a verse. The sisters are waiting for you. Ẹ̀kọ́ àkọ́kọ́ náà. The first lesson. Bí wọ́n bá jogún ilẹ̀ tí Ọlọ́run wí pé mo fi fún ẹ, nígbà náà ni kí ìwọ kó mú àkọ́so ẹ̀tìrí ọ̀yẹ̀ o wá sínú àgbọ̀n. Ẹsẹ̀ wo mo yọ yẹn? Ẹsẹ̀ kẹwàá, ẹgbẹ́ ìwo àkọ́kọ́ mo gbọ́ kílò àgbẹ̀. Nísinsìnyí, kíyèsí. Èmi mú àkóso ilẹ̀ náà wá. Tí ìwọ Olúwa fi fún mi. Kí ìwọ kí ó sì gbé e kalẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ. Gbé kalẹ̀ níwájú Olúwa Ọlọ́run rẹ. Kí ó sì máa foríbalẹ̀ níwájú Olúwa. Kí ó sì máa foríbalẹ̀ níwájú rẹ̀. Ẹ̀kọ́ kejì. Verse 10. And now, behold, I have brought the first fruits of the land, which thou, O Lord, hast given me. And thou shalt set it before the Lord thy God, and worship before the Lord thy God. The second lesson. Verse 7. Kí a má ṣe tàn yín jẹ, a kò lè gbọ́ Ọlọ́run. For whatsoever a man sows, Ohunkóhun tí ènìyàn bá gbìn, that shall he reap. bẹ́ẹ̀ ni òun yóò kà. Verse 7. Be not deceived, God is not mocked. For whatsoever a man soweth, that shall he also reap. Jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí láti ẹ̀kọ́ kejì. Let me start like this on the first lesson. Kí a má tàn yín jẹ, a kò lè gbọ́ Ọlọ́run. From the second lesson. Do not be mocked. Be not mocked. Be not be deceived. God cannot be mocked. Gígan Ọlọ́run. Ó wá nígbà tí Ọlọ́run sọ nǹkan kan tí wọ́n ń ṣe nǹkan míì tó sì ń retí ohun tí Ọlọ́run sọ pé yóò ṣẹ nígbà tó bá ṣe ohun tóun sọ. Ohun tí wọ́n ṣe yóò àtúmọ̀ pé bí Ọlọ́run bá fún ẹ ní ohun tó sọ wípé òun ó fún ẹ bó bá ṣe ohun tó yẹ kó ṣe bó bá fi fún ẹ òun gan Ọlọ́run tàbí tó rò lọ́kàn ẹ pé tí n bá ṣe màá ṣe rí ìgbà náà òun gan Ọlọ́run. Do not be deceived. God cannot be mocked. It means that if God gives you a prophecy that He will do an instruction, that He will do something for you, but you are doing something opposite, and you are waiting that what God says
bí Ọlọ́run bá wí pé ṣe báyìí èmi ó ṣe báyìí bí wọ́n bá wá wí pé èmi ní ṣe báyìí ọmọ Ọlọ́run ní ní bí má ṣe báyìí náà yóò ṣe ohun tó gbóhùn ó ṣe tó máa gbàdúrà máa gbàwẹ̀ máa kọrin máa yìn òun tọ́ ara ẹ̀ kí a má tọ̀ yín jẹ ló ṣáájú ẹ ti tọ́ ara ẹ̀ nínú Ọlọ́run ó gbọ́ lọ. Do not be deceived. If God says that, gives you an instruction that do X, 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 and you do it the other way around, saying that if I do it my own way, I pray, I fast, I praise God, God will still do His work. Do not be deceived. God will not do it. Ọlọ́run ẹni tí kì í tọ́ni jẹ. God, one who does not deceive. Kò sì fẹ́ kí ènìyàn níwájú òǹkógun. He also does not want anyone in His presence to Kó walk tó in. béèrè irúgbìn, ó ti ṣe ní ọmọ fún ara rẹ̀. Before He will ask a seed from you or first fruit from you, He has actually made you His son. Kó tó pàṣẹ gbogbo àkóso wa, ó ti kọ́kọ́ gbìn ẹ́ bí irúgbìn fún ilẹ̀ náà tí ó méso jáde. Before God can tell you to bring bring forth fruit, He has planted you as a seed. You have grown up, germinated, and you cannot give out fruit. Bí Ọlọ́run kò bá ṣe ní èso tó gbìn, kò lè tí àkóso lọ́wọ́. If God does not make you a seed that He planted to pray for fruit, He's not expecting any fruit from you. Ọ̀pọ̀ ni Ọlọ́run wí pé lọ ṣe báyìí fún mi. Tí ó wí pé báwo lèmi ó ṣe báyìí? Abel Cain, ǹjẹ́ ẹ mú èso wá, ẹ mú ọrẹ wá fún mi? Ó sì wí pé ẹ mú ọ̀dọ́ àgùntàn wá. Kákúkú pé Cain wí pé báwo ló máa gbọ́dọ̀ àgùntàn? Nígbà tí Abel ń ṣe ẹran tèmi ń ṣoko, èmi ó mú ohun èlò oko wá nítorí bí Hébérù orí kọkànlá bá mi wò. Hebrews chapter 11. Hébérù orí kọkànlá Hebrews chapter láti 11. ẹsẹ̀ ìkẹrin ó ń sọ̀rọ̀ kan bẹ̀. Verse 4. By faith, Nípa ìgbàgbọ́ Abel ni Abel ló mú ẹbọ mi ti rí kí ni. Hebrews 11 verse 4. Ó mú ẹbọ ìtẹ́wọ́gbà àdúrà ló sọ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹbọ tó sàn ju ti Kéènì lọ. Ajẹ́rìí rẹ̀ pé olódodo ni. Lẹ́yìn tí Ọlọ́run máa wo méjì ni Ọlọ́run jẹ́rìí Abel ó tún á jẹ́rìí ẹ̀bùn tó mú wá nípa ìgbàgbọ́ ó jẹ́ pé a sọ fún wọn pé Rome wípé Paul ó wípé ìgbàgbọ́ wá nípa gbígbọ́ ó túmọ̀ sí pé àti Cain àti Abel lọ́lọ́run sọ̀rọ̀ fún ṣùgbọ́n Cain wípé èmi ó ṣe èyí bó ti wá látọ̀kọ̀. If God gives an instruction, let's look at the life of Cain and Abel. God told them, bring an offering to my presence. Abel thought of bringing the first fruits, the first lamb, the fatlings. And Cain said, I am a farmer, I will bring out of my crops. Hebrews chapter 11 verse 4 says, by faith Abel offered unto God a more excellent sacrifice than Cain, and by which he obtained witness that he was righteous, God testifying of his gift, and by it he being dead yet speaking. What we're saying is there are two things here. God acknowledges Abel as a righteous person. God testifies that the gift is excellent as well. What we're saying is that whatever you bring in the presence of God, He has to do with you and your work. Hallelujah. Hallelujah. Nípa ìgbàgbọ́. By faith. Ọlọ́run sọ fẹ́yàn méjì. God spoke to two Ẹ mú people. ọrẹ wá fún mi. Bring offering to Èyí Him. ló jẹ́ kí n mọ̀ nísìnyí pé Ọlọ́run ò dá sọ fún ẹ̀bẹ̀. That makes me know. Kéèrù wípé
kí ló dé Ébẹ́lì ló ń ṣe àwọn ẹran báwo ló máa bèrè ẹran lọ́wọ́ mi gbà ṣèbí ó kò lè ní í ṣe èmi àwa lọ rẹ ẹran lọ́wọ́ Ébẹ́lì ìrọ̀ màá mú èyí tèmi náà ń ṣe wá kó lè dé pé iṣẹ́ mi náà yóò fara bóyá. Yeah. Now this makes me understand that God told them to bring sacrifice to Him. He didn't tell one person. Ordinarily, Cain would have gone to Abel to buy a lamb and offer an offering, just the way Abel would have presented it. But Cain said to himself, why would I go and buy a lamb when I have pots? Let me bring what I have. Meaning, following the instruction of God in your own way. Báwo mo mọ̀ bẹ́ẹ̀ nítorí ọkọ̀ yóò gbé àgbà ọgbó lọ́dọ̀ ti sọ fún àwọn méjèèjì. Ó jẹ́ kí n rí i pé bí Ọlọ́run bá ń sọ̀rọ̀ ó máa ń sọ ní kíkún kì í sọ lápá kan nítorí kì í sọ Ọlọ́run tó ń bẹ̀rù tàbí Ọlọ́run tó ń wojú ẹ mú ọrẹ wá bí ó bá sọ fún kéèkó mú ọrẹ wá kéèkó ní wá kò yẹ Ọlọ́run tó sọ lónìí pé bí o bá dé ilẹ̀ náà tí o jogún ẹ̀ tó gbìn níbẹ̀ tó sì ń gbilẹ̀ mú àkọ́so wá àṣẹ ti jáde bí wọ́n bá fi mú ọrẹ wá àwọn méjèèjì àjẹpẹ́ Ọlọ́run pàṣẹ èyí ni ká ẹ ṣe nígbà tí Ọlọ́run lè gbé gbogbo yín ẹ lọ ra ọsàn èso wá kẹfì ṣọpẹ́ ìyá ilé èso ṣó máa rìn sí á ṣe kí ni ìwọ wá wò lọ́kàn pé tí gbogbo wa bá lọ rìn sí ilé sọ wá lówó púpọ̀ èmi á wá kí lèmi ń tà èmi ń tà mọ̀nì èmi náà mú ọ̀gẹ̀dẹ̀ tí mo fi ṣe mọ̀nì àbí èmi ń ta gúgúrú màá gbé gúgúrú wa owó sì máa jẹ́ èso ni gbogbo wa máa kó wa Ọlọ́run àgbà tó rórí pé gbogbo aláṣọ pé ó sì wí pé gbogbo yín ẹbú kí ni èyí tó mú wá àwa bá gbà á máa jẹ ṣùgbọ́n ẹni tó béèrè lọ́wọ́ ẹ tí ó sọ fún ẹ ó ti gbọ́ irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tó fúrúgbìn sípa ti ara nípa ti ara ìdíbàjẹ́ ní èrè ṣùgbọ́n ẹni tó fúrúgbìn sípa gbígbọ́ nípa ìtọ́ni ẹ̀mí yóò rí i. The instructions of God are full and complete. No ambiguity of whether you don't understand or not. God gave them instruction that bring an offering to me. He was very explicit. He didn't tell them to bring what they had. It was explicit, a sacrifice as an offering. Give an example. If God tells us that we should bring food, and you look at it that if we go and buy food from the woman that sells food, she will now be rich. All of us will now contribute our money to her. I will not bring food because I sell guguru and ekpa. I will bring guguru and ekpa out of that. After all, that is what God gave me to trade. We will bring the fruits. You will bring the guguru and ekpa, but we will eat it. It will not be accepted. That's what the Bible says, that he who sows in the flesh will reap to the flesh. He who sows to the flesh will reap to the flesh. He who sows will reap corruption. He who sows in the spirit will end. That's what we're saying, that whatever you sow, you must follow the instruction of God to gain. Hallelujah. Hallelujah. So do you understand what I'm saying? God is great. He owns the land. Orí kò tẹ̀ wípé kó lọ fún àlùfáà kí àlùfáà gbàdúrà fún ẹ tàbí kó súre ó pé kó gbà kó lọ́wọ́ ẹ tó gbé sí pẹpẹ. He didn't even say that give it to the priest so that the priest can collect it and pay for it. He said bring it and lay it before the altar. Pé wá fún àlùfáà. Bring it to the priest. Àlùfáà wo ni àlùfáà? Ìyẹn lẹ̀kọ́ kejì sọ pé kí ẹni tí à ń kọ́ kó pèsè fún ẹni tí ń kọ́ ni. That is when the second lesson, verse 6 in the second lesson. Verse 6. Króníkà kejì orí kẹẹ̀dógún. Second Chronicle. Ẹsẹ̀ ìkẹta. Chapter 25. Bẹ́ẹ̀ni.
bẹ́ẹ̀ni kírónìkà kejì oníkẹ̀ẹ́dógún àlùfáà. First Chronicles ẹsẹ̀ kẹta. 25. Now, verse 3. bẹ́ẹ̀ now, for a long season, bẹ́ẹ̀ni. Israel had been without the true God and without a teaching priest nítorí kò sí àlùfáà olùkọ́. and without law. àlùfáà tí ń fi òfin ọlọ́run kọ́ni. orí ó wí pé nígbà náà ni kò gbé agbọ̀n rẹ lọ sí ẹ̀wọ̀n. Israẹli kì í ṣe eléso hallelujah. Hallelujah. nínú ìtàn ìran wọn kí ni wọ́n jẹ́? báwo ló lọ́lọ́run béèrè èso gbà lọ́wọ́ wọn? wọ́n kì í ṣe àgbẹ̀ eléso darandaran lápè wọ́n. They have always been shepherds. ọlọ́run kò béèrè ẹranko lọ́wọ́ wọn. God did not ask for ó this. béèrè èso igi. He's asking for fruits of the tree. ta ló gbé èso náà? Who planted the tree? ó wí pé ilẹ̀ eléso ilẹ̀ tí wọn kì í fi ìṣẹ́ jẹun ìwọ kó ẹnu ẹ̀ wá kí wọ́n wá jẹ koríko kí wọ́n rí pápá èmi ti ní ọgbà ọgbà kan bẹ́ lókè ọ̀run ọgbà ilẹ̀ nìní nínú ọgbà náà ó gbé ọgbà ó wí pé ìwọ Adam ìwọ wà nínú ọgbà yìí ǹjẹ́ nínú gbogbo èso igi ọgbà ni kò jẹ ìwọ kò gbọ́ fọ́kàn igi ìmọ̀ rere àti búburú má ṣe jẹ. God planted the vineyard, and he planted all the trees, and he told the Israelites, bring your sheep, let them eat and be fat. God planted the vineyard of the garden of Eden, and he put the man there. He told the man to walk the garden, to eat of all the trees, except for one tree in the middle of the garden of Eden. bí Ọlọ́run bá rí wọn ní darandaran. If God sees them as shepherds, nígbà tó wà ní Egypt ó wí pé while they were in Egypt, he said, olúkúlùkù kó mú ọ̀dọ́ àgùntàn kó pa kó fi ẹ̀jẹ̀ ìsàmì sí òpó ilé àti àtẹrígbà ṣùgbọ́n nígbà tó dé ilẹ̀ tó ń gbé ó wí pé àní kẹ́ ẹ mú èso àkọ́so wo bó ti sọ kò sọ nínú àìlóye èso pọ̀ má kó èso wá fún mi ǹjẹ́ nínú àkóso ilẹ̀ náà kó sínú àgbọ̀n gbé wá sí ilé mi lọ́dọ̀ àlùfáà tí ń kọ́ni àlùfáà tó wà ní ìgbà náà ìyẹn jẹ́ pé ní gbogbo ọdún tí wọ́n máa gbé bí àlùfáà kan bá wà tí a yàn síbẹ̀ náà ẹgbẹ́ ohun gbogbo tẹ́ níbi àkóso wá sínú àgbọ̀n ẹ wá gbé fún un ǹjẹ́ ó gbé kó gbàdúrà fún ọ bá mi wò ẹsẹ̀ ìkarùn bẹ́ẹ̀. did he say you should pray for him? Verse 5. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mo ti wọ ilẹ̀ tí Olúwa búra fún bàbá mi. òwò gba àgbọ̀n náà lọ́wọ́ ẹ yóò gbé kalẹ̀ níwájú Olúwa. ìwọ wà ǹjẹ́ kí ni àlùfáà náà fẹ́ sọ? ó dàbí ìgbà tó. And the priest shall take the basket out of my hand and set it down before the altar of the Lord. ó ti sọ bẹ́ẹ̀. mo ní kí ló wá sọ pé kí àlùfáà náà sọ? Nothing, and thou shalt speak. orí ńgbà tó sọ pé ẹwọ́ àkọ́tún wá nígbà àkọ́kọ́ ó gbàdúrà nígbà tó sọ pé kọ́ gbàdúrà báyìí ìwọ ọkọ tó dé kó gbàdúrà ìjẹ́wọ́ wọn ni kó sọ fún ọ Mósè sọ fún ọ wípé àwọn sọ báyìí nígbà tó máa gbé ọjọ́ kí ló ní kọ́ sọ. ìwọ wí níwájú Ọlọ́run pé wò ó ẹ wá wò ní tí Ọlọ́run ṣe ń béèrè àkọ́sọ ará Síríà kan tí ń ṣègbé ní bàbá mi kí ló ń bù ṣègbé ará Síríà kan tí ebi ń
pa kí ló ń pa lébi kò ló ń jẹ àwọn ẹran tó sì pàápàá wọn ò rí koríko nítorí ìyọ́mú ní ilẹ̀ náà Jacob wípé ẹ lọ sí Íjíbítì bóyá a ó rí oúnjẹ fún ara wa ta ó jẹ wọ́n ti da koríko wọ́n ti da ẹran wọn ò róúnjẹ fẹ́ràn èèyàn pápá ò jẹun débi tó máa lọ da ẹran mọ́ ebi ti ń pa wá ká máa kú ẹ̀yọ́ Ọlọ́run ẹ lọ sí ilẹ̀ tí wọ́n ti gbìn tí wọ́n tọ́jú irúgbìn wọn láti fi ṣe oúnjẹ ó wí pé yòó èmi rí i pé ọkà wà ní Íjíbítì. Get you down Peter. Ẹ lọ síbẹ̀. And buy for us. Ẹ lọ rà fún wa. That we may live and not die. Ará Síríà kan tí ń ṣègbè ní bàbá mi. Ka Genesis 42 olókà fún ẹ. Ará Síríà kan tí ń ṣègbè ní bàbá mi. Ǹjẹ́ kí ló dá bàbá mi sí irúgbìn? Bí mo bá wá mú bàbá ẹ̀yẹ kúrò ní ilẹ̀ náà tí mo mú wá sí Íjíbítì ṣé mo kó kà sílẹ̀ tí mo sọ di ńlá tó pọ̀ sí i tó di pípọ̀ tó fẹ̀ tó gbòòrò bí wọ́n bá jáde láti inú bàbá náà ǹjẹ́ ìwọ kó rántí nípa irúgbìn ní gbogbo ẹ̀ wà kó sí wá fún. When they were in the land of Egypt, God told them, kill a lamb, put the blood as a sign and the emblem of your house. When they moved out of the land of Egypt and they go to their land which God has provided for them, He gave them an explicit instruction, non-ambiguity. He said, give me the first fruit of the land. It takes us to the lesson. He says, bring the first fruit and present it, give it, hand it over to the priest and let the priest present it before God. After presentation, don't say anything. The priest should not say anything. While you that has the presentation will now entreat God with your mouth and say X according to verse 6 down. He was making everything to say that my father was a Syrian. Took us the story of Jacob. Jacob had children and they had a large flocks of sheep. But there was no food again for even the sheep. He now said, I heard that there is food in the land of Egypt. Egypt had harvested and had stocked the things for them. What we're saying is that following the instructions of God, God does not joke with first fruits. Bí ó bá wí pé kí ẹ̀yin kó mú àkóso wá. Ọlọ́run tó sọ bẹ́ẹ̀ náà, ó mọ ohun tó ń sọ. Ó wá fi ọkàn tó gbọ́ fi mú wá síwájú Ọlọ́run kó lè mọ̀ wípé àwọn bàbá ẹ tó yẹ kó ṣègbé èmi lèmi pè wọ́n bí mo bá pèrò bàbá ẹ ìwọ jáde láti inú ẹ̀ka wọn wá bí èso fi ara ẹ ṣàkàjúwe kó fi ara ẹ fún mi bí èso àkọ́kọ́ láti inú igi tí mo pè Sam ìkẹrìnlélógójì láti ẹsẹ̀ kẹta 44. Láti ẹsẹ̀ kìíní àwọn bàbá wa sọ fún wa jẹ́ kí n gbọ́ lẹ́nu òun mo gbọ́ àǹtí mi bẹ́ẹ̀ni àwọn bàbá wa sọ fún wa irú iṣẹ́ tó ṣe ní ìgbà wọn ní ìgbà àtijọ́ màá gbọ́ ìrẹ́lẹ̀ àwọn kèfèrí jáde kó nílẹ̀ náà àbórí Ọlọ́run ìwọ gbìn irúgbìn àwọn bàbá wa ó ti tó ìwọ ní àwọn ènìyàn kèfèrí jáde ìwọ sì gbìn wọ́n wọ́n bá gbìn wọ́n ní àgùntàn ǹjẹ́ yóò gbìn wọ́n bí àgùntàn ẹ̀ dá mi lóhùn bí a bá gbìn a gbìn láti fìdí ẹ̀ múlẹ̀ ìbomi oríkejìlélọ́gbọ̀n Olúwa yóò sì fìdí rẹ̀ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀
Deuteronomy 28. Hallelujah. Ọlọ́run a máa mú ènìyàn láti fi wé àgàjúwe. Báwo nínú gbogbo tí Ọlọ́run dá ẹyọ kan ṣoṣo là ń pè tí a kì ó sì nídìí láéláé. Abájọ nígbà tó sọ̀rọ̀ Sáàmù orí kìíní, òjò yóò dàbí igi tí a gbìn sétí ipa odò tí ewé rẹ̀ yóò máa tutù. Àdí ènìyàn ló bá sọ̀rọ̀ ọkùnrin náà tí kò rìn tí kò dúró tí kò jókòó ṣùgbọ́n tó ń ṣe inú nínú èyí tí Ọlọ́run sọ tí kì í ṣe lọ́kàn ara ẹ̀ tó wà. God does not joke with first fruit. But there is one thing you need to understand about first fruit. You need to present yourself first as a first fruit. As you're bringing the first fruit, you must consider yourself first as a first fruit. Ìwọ ni first fruit. You are the first fruit itself. That takes us to Psalm 44, verse 3, verse 1 to 3. And also takes us to Psalm 1, verse 3. That says that there is just one thing that is planted and is never uprooted. And it takes us to Psalm 1, verse 3. That says that, and it shall be like a tree planted by the rivers of water, that bringeth forth his fruit in his season. His leaves also shall not wither, nor whatsoever he doeth shall not prosper. And whatsoever he doeth shall prosper. Hallelujah. Hallelujah. Bí ìwọ bá rántí pé a gbọ́dọ̀ gbèmí níwájú Ọlọ́run nínú Ọlọ́run. If you remember that you needed to be planted in the presence of God. Wàá múra lọ́kàn ẹ láti gbọ́ gbogbo etí Ọlọ́run sọ kí èso ẹ má di kíkan. You will be diligent in your hand to obey and listen and obey all the instructions of God, so that your fruit will not be sound. Bí ìwọ bá rántí wípé gbígbìn ni Ọlọ́run gbìn ní kó lè fi ẹsẹ̀ mi múlẹ̀. If you remember that God planted me to establish me. Wàá rí pé irúgbìn tá a gbìn gbogbo oúnjẹ àti agbára ẹ̀ ó wà nínú ilẹ̀. You know that when you plant a tree, everything is nutrient, the power, everything is in the root. Yorùbá fàyọ kó nínú ilẹ̀. If you remove it from the root, Ó di aláìlágbára. it's powerless. Yóò sì. And it will die. Ọlọ́run sọ fún Ísírẹ́lì lónìí. God told the Israelites today, Nítòótọ́ mo bí àwọn bàbá yín mo sì mú yín wá sílẹ̀ náà láti jogún ẹ̀ nítorí irúgbìn tí mo gbìn síbẹ̀ orúkọ tí mo kọ sórí ilẹ̀ náà ní àwọn bàbá yín ẹ̀yin sì ní irú ọmọ àwọn bàbá yín bí mo bá mú yín wá ẹ mú àmì yín wá síwájú mi. God told the Israelites, even though I called your fathers and I established them I planted. and I planted them, the same thing you must know, that you must not be detached from your root, and always remember that you are planted just like your fathers. Ojú mo sọ pé èmi ni mo bí àwọn bàbá yín. I planted your fathers. Ẹ̀yin ní irú ọmọ àwọn bàbá yín. You are the fruits of the tree which is your fathers. Bí mo bá gbé àwọn bàbá yín síbí. If I have planted the fathers here Tí mi ò fà wọ́n yọ. and I did not uproot them, Níbikíbi tá a lè tà yín sí. wherever you are or you sojourn, Ẹ ó máa padà ibi yóò máa jẹ́ orísun agbára you yín. must always come back here and remember that this is a source of Ní your iye strength. ọdún ayé tí ènìyàn ti ń ṣí sẹ́lì ní ipò ní ilẹ̀ wọn. As many as the people on earth have been turning the Israelites and transferring them everywhere. Bí a ṣe ń tì wọ́n sóde tá a ṣí wọn nípò. As they are dispersed here and there to various places. Nígbà tí ọdún bá pé Ọlọ́run ó wí pé. After several years, God will now speak. Igi tí a gé ni wọ́n. They are just a tree that was cut. Ṣùgbọ́n tí gbòǹgbò ẹ wà nínú ilẹ̀. But the root is inside the ground. Jóòbù sì wí pé. Job now said, Àbá wà fún igi. there is hope for a tree Bí a bá gé e kúrò. if it is cut. Bí jùkù tí ẹ bá kú nínú And ilẹ̀. the root
ground. Ní ọjọ́ tí gbòǹgbò ẹ bá gbóòórùn omi. The day that the root smells water, Yóò sọ. it will spring up Ó ti rí. to life. But there is hope of a tree. Bẹ́ẹ̀ni, If it's sọ bí tó ń kà fún ọ. Job 14:7. Aha, For there is hope of a tree. bẹ́ẹ̀ni. If it is being cut down, that it will sprout again, and that the tender branch thereof will not cease. Ó ti kà tán. Though the roots thereof wax old in the earth, and the stalk thereof die in the ground, yet through the scent of water it will bud and bring forth boughs like a plant. Hallelujah. Hallelujah. Ṣé o kà á yóò wá? Àbá wà fún igi bí a bá ké lulẹ̀. Pé yóò sọ ìrètí wà fún igi. There is hope for a tree Nítorí gbígbìn lágbè. because it was planted. Ìrètí kò sí fún igi. There is no hope for a tree Báyìí ti jókòó. Bí a bá fà á tú. if it is uprooted. Ìrètí kò fún igi. There is hope for a tree Bí a bá ké lulẹ̀. if it is cut down Ilẹ̀ ké kúrò. because you just cut the body. A ò fa gbogbo ẹ̀ tú. The roots are still in the ground. Read. Ẹ̀ka rẹ̀ títún kò ní kì yóò dá. Gbogbo rẹ̀ ti pẹ́ ní irúgbìn ẹ̀ nínú ilẹ̀. Ẹ sì ti gé. Even though the root is old in the ground. Kùkùté. Kùkùté ẹ̀mọ́ tó pé kùkùté. Ibi táwọn bá gé igi kékeré kan báyìí tó kù lórí ilẹ̀ yẹn. When you cut Tó yọ it, jáde igi gbàgbàgbà. a big tree Tẹ is bá cut. dé If you cut ìbákọ̀sálẹ̀. it, Èyí tó kù nínú ilẹ̀ síbi gbogbo yẹn. Ìyẹn ní kùkùté. Yorùbá sọ pé ẹ tó mi kùkùté. O kò ṣeé mì. Òun ti sún ká ní igi yẹn wà ní. Ẹ lè ṣe àìfún igi yẹn. Igi yẹn ṣe báyìí. Ṣùgbọ́n kùkùté yẹn nítorí súnmọ́ gbòǹgbò. Nínú ẹ̀ ní agbára ní kò lè mì láyé. because the root is down inside the ground, it cannot be shaken. Stop. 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 Kùkùté. Okay, they stop. Gbòǹgbò. Irú root. The root is in the ground. It's But not not all old. down. It's old, wax old, and stuck in the ground. Torí gbòǹgbò ẹ̀ ó pẹ́ bí irúgbìn. Because the root is as old as the seed. Níjọ́ tí irúgbìn wọlẹ̀ The day the seed enters into the ground, ní gbòǹgbò bẹ̀rẹ̀ sí í yọ and the nínú root ilẹ̀. begins to expand in the ground. Ó yọ jáde, eéhú yọ jáde. The head, The blade. the blade comes up. Ó fẹ̀. It expands, Ó bẹ̀rẹ̀ sí di igi. becomes a tree. Ṣùgbọ́n kùkùté nígbà tá a dé igi tó kù. But if a tall tree is cut from the Tá a ground, dé láti ilẹ̀ from the ground, láì fa gbòǹgbò tú. without uprooting the root, Èyí tó ṣẹ́kù lórí ilẹ̀ yẹn that root that is stuck remaining in the ground ní kùkùté ẹ̀. is called the root. Ní stop. It's called a stalk. Hallelujah. Hallelujah. Ó ní bó ṣe pẹ́ tó yẹ. Ọlọ́run ti kọ igi náà sílẹ̀. Ókè. God rejected the tree and cut it, but the root is still Wà á rí pé there. nígbà tó fẹ́ ṣe fún Nebukadnezari. Ohun náà jáde pé kí igi náà lulẹ̀. You know, when he wanted to do it to Nebuchadnezzar, a voice came. He said, cut the tree to the ground. Ní kété take àdíyẹ sáàrin ẹranko. When we cut him to the ground, we throw him to the midst of the Wọ́n animals. fi kùkùté ẹ̀ sílẹ̀. But they said, leave the root. Nevertheless, Nevertheless, leave the stump of the root, fi gbòǹgbò sílẹ̀, gbòǹgbò kùkùté náà fi sílẹ̀. even with a band of iron and brass. Pẹ̀lú bámikà bó ti gbàgbé kí ni Daniel 4:15. fi kùkùté gbòǹgbò rẹ̀ sílẹ̀ nínú ilẹ̀. Ìdè irin oṣeband ìdè irin àti idẹ. Ìyẹn jẹ́ pé ìjọba tí ó wà lórí kùkùté náà nígbà náà yóò máa jẹ́ láti inú irin sí idẹ. Ìjọba irin àti idẹ. The kingdom of iron
and brass ni yóò di kùkùté náà mú. will hold the stump in the root. Nígbà tí igi náà di kíké kúrò tó bọ́ sí irin àti idẹ. When the tree is cut, the remaining will be in the brass and the Ìjọba iron and the méjì brass. fún àwọn ara wọn. There are two kingdoms holding each other. Alexander the Great òun àti Greece àti Rome wọ́n ń pà lọ́wọ́. Irin idẹ Greece. Iron is Greece. Idẹ brass. Brass is Greece. Irin Rome. Iron is Rome. Wọ́n bẹ̀rẹ̀ sí pà lọ́wọ́. They were exchanging hands. Nígbà tá a débi tó ní ké ó ní yíyí Nebukadnezari nítorí orí ló ń ṣàkóso gbogbo ara òun ní orí fún eré òrìṣà náà ọwọ́ àtò lọ sílẹ̀ ké nígbà tá ó ké àpọ̀ ìdí náà sílẹ̀. When it was cut, the tree was rejected. Alẹ́ sáré ẹranko. We dropped the tree into the midst of the animals. Wọ́n láìpẹ́. But in a short while, ó wí pé. He said, jẹ́ kí ìrì kó sẹ̀ sórí igi náà. Jẹ́ kí ìrì ọ̀hún sẹ̀ sí lára. Jóòbù sì wí pé àbá wà fún igi. Síbẹ̀. Nígbà tó bá gbóòórùn omi. Tó bá gbóòórùn omi. Yóò sọ. Yóò sì yọ ẹ̀ka jáde bí ewé. Yóò padà wá di igi eléso. Ìyẹn lọ́lọ́run fi mú Nebukadnezari padà sí ìjọba. And when it was time for God to restore Nebuchadnezzar from that story, he said, let dew from heaven fall on the stump in the root. And it came back. When God was to restore him, when water came, he was restored back to life. Wàá mọ̀ pé bí èrè bá sẹ̀ sórí ewéko, wọ́n tutù, wọ́n fẹ̀, wọ́n lágbára. You know that when there is dew on leaves, they get fattened and supple and strength with strength. Ọlọ́run wípé. God said. Ìwọ kóró lọ́pọ̀ ẹ̀ wípé bàbá ẹ ti kú lọ́nà kí n tó wá gbìn nígbà tí mo gbìn ìwọ tí ẹni tó kú kì í léso ṣùgbọ́n mo dá ìrètí padà níwọ nítorí bẹ́ẹ̀ bí mo bá gbé kó wá fún mi mi ò fẹ́ nǹkan kan ṣá mú nínú àkóso wá fún mi nítorí àmì ìwọ lórí ilẹ̀ tí mo gbin bàbá yẹn sí ní àkóso. That's why God will always liken us to the fruit of a tree. The seed has been planted, our fathers, and it has become a tree. And out of the tree comes we, the fruit. And God will always tell us, if you are bringing the first fruit, consider yourself first as the first fruit and be presentable before you. Wà á rí pé pàtó ní Celestial àgbàtà débí wọ́n pè yín ní kíni. Kíni ṣe tó pè yín ní àgùntàn. Remember that when we came to Celestial Church of Christ, we children they call us what? Fruits. How come they didn't call us sheep? Gbogbo èso ẹ̀pàdé ilé àná ó yẹ kó pé gbogbo àgùntàn gbogbo ọmọ àgùntàn ẹ̀pàdé ilé àná nítorí àwọn bàbá wa àgùntàn ìjọ olùṣọ́ àgùntàn ni wọ́n ṣùgbọ́n ó sọ pé ẹni tá a bá mú kò láàrin àgọ́ àgùntàn tí a gbè yóò yẹ ẹsẹ̀ kó ní ìjọ yìí láyé olú àkójọ kó gbè ọ́. That's why in Celestial Church of Christ, when there's an announcement that children should assemble, they would say that all the fruits of the church assembled in the mercy land. Why didn't they call us all the sheep in the church assembled in the mercy land? Torí tó máa lọ pé sheep. Because if they call us sheep. A máa ń jẹ sheep ni o. Sheep are usually eating. Hallelujah. Hallelujah. A kò lè kó lọ́rùn. God cannot be born. Ìwọ mọ́tò ara ẹ̀jẹ̀ káwa mọ́tò ẹ̀jẹ̀. Don't deceive yourselves, we will not deceive you. Èyí tí Ọlọ́run bá sọ mo bá kọ̀ sílẹ̀ tó bá lọ wé ìtòwò ẹ̀ wá Ọlọ́run náà yóò kọ̀ sílẹ̀ yóò sì di ìdìbàjẹ́. Whatever God gives as an instruction and you reject it and you go and bring your own, it is not beneficiary, it is useless, it will be destroyed. Ó wí pé kó mú
kàn wá orí ó wá sọ fún yẹ ẹsẹ̀ tó yọ ọkùnrin náà wá mú The verse that is èso náà jáde ó wá gbé kalẹ̀ ó wá wí pé èyí tó wí pé kí n ṣe mo ti ṣe lẹ́yìn tó bá ṣọpẹ́ tán kí ló máa ṣẹlẹ̀ wà wá forí balẹ̀ ó ní wàá sì sí Ọlọ́run nígbà tó gbé ọpẹ́ ẹ wá ìwọ tó gbọ́ pé wá tí kì í ṣe gẹ́gẹ́ bí èyí tí Ọlọ́run sọ tó jẹ́ gẹ́gẹ́ bí èyí tó rò ó sì wá kúrẹ̀. if you bring an offering to the presence of God, it must be according to the will of God, according to the instruction of God. But if you bring an offering to God and you didn't bring it according to the Spirit of God and you kneel down, wọ́n wá gbàdúrà fún ẹ. and they pray for you. nígbà tó ń gbàdúrà ẹni tó ń gbàdúrà sọ pé nísìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí a bá ń sọpẹ́ kò sí bọ́pẹ́ ṣe lè tó àdéhùn àméje ló máa parí ẹ̀. In those days, if we after the thanks offering, at the end of the day, it's always 7 and to praise the Lord. nísìn But now, tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ọpẹ́ méjì ni ó máa ń gba àdéhùn àméje òsán àméje ẹ̀mísà méjì. in those days, there are just 2 sets of thanks offering that after it we chant 7 and Hosanna and Ebenezer. ọpẹ́ gbogbo ìjọ. Thanks offering for the whole church tàbí ọpẹ́ olùsọ́nù. or the shepherd's thanks offering. ṣùgbọ́n nísìn bí ọpẹ́ ẹnìkan bá pọ̀ kan. But now, if somebody brings a very befitting thanks offering, inú olùsọ́nù ti ń dùn. even the shepherd is always happy. àwọn ọpẹ́ tó níjì. He will now begin to pray the vendors of prayer. àbí kẹ́nìkan lọ fi màálù sọpẹ́. Or somebody should wọ́n máa fi sọpẹ́ sílẹ̀ sí alátijọ́ to látijọ́. use a cow for Thanksgiving. màálù tó dájú àwọn èèyàn lọ. In those days, we had it. In those days, we had very fast. létí òkú àjàṣe wọ́n fọ wọ́n lè máa jó. jẹ́ wọn kúrẹ̀ màálù bá tó kú pàdé ẹ̀ tó ní tó gbogbo ọkúrẹ̀ ẹ̀mí kan wọlé òun náà náà lè gbà. In those days, beside the sea and Ajashe, people even bring cows and different types of things. And when people kneel down, and after a while, when the cow also sees everybody kneeling down, it's it to go upon it, or the cow is still kneel down. òun náà kúrẹ̀ kò sì sẹ́ tó máa sá. And àwọn nobody èèyàn máa knows. ṣe irú àlùyẹ ṣe ká. How possible is it? ọmọ ìwọ máa ti ṣe òkú ká òbíṣọ́ máa yó o. And you will be thinking that Olusho is bad. His house is stopped right now. mo kí màálù yẹn náà. Look at how big that cow is. ṣùgbọ́n àwọn olùṣọ́ yìí. But this shepherd ó is. máa fẹ́ dá pa fún ara ẹ̀. He want to eat it, they don't know. àgọ́ mi ṣe gbèsè. He said to. ṣé wọ́n sọ pé kọ́ pé fún ẹ. Did they tell you they should give it to you? ìwọ́n mo ṣe kí wọ́n mú màálù wọlé ìwọ́n náà ti ka fún mi lóhùn. a máa ṣe gbèsè lélẹ̀. As you saw the cow for Thanksgiving, you're saying, there's going to be gbèsè next week. mo wá lọ lé lọ́sẹ̀ yìí kó má fi ráìsì wá lọ́sì pẹ̀lú màálù yẹn. And ìwọ́n kọ́ máa ṣọ́ màálù yẹn ní. and the following week, when you come to church, you'll be watching wọ́n ti pa. Alpha, no rice today. Wait, I beg you the kí ló ní wọ́n ti pa. Why are they delaying this thing? kò wọ́n má rí màálù yẹn láyìíká. And you suddenly didn't see the cow again in the presence of the church. o lè rí ráìsì And Sunday. there's no rice at the entrance. ó màálù yẹn wà. And you'll be asking questions. wàá dàbí ẹlẹ́dẹ̀ wàá bẹ̀ sí fi wú sílẹ̀. You'll be checking everywhere. Where did they keep this cow? wàá ti máa bèrè wọ́n ṣe pèsè. You'll be asking that today was there a special kò sí ṣe pèsè. feast during the service? pátí kọ̀ọ̀kan ṣẹlẹ̀ láyìíká. Was there a feast during the week? pàtó fẹ́ni tún ẹ̀jẹ̀ pé kò sí ẹ̀jẹ̀ màálù débi egungun ẹ̀ nítòsí. When you saw that there was no blood, there was no sign of the cow around the church. àwọn òṣì ni bàbá. You will now start saying that the shepherd is too stingy. ó lè ṣe màá ó lè sọ pé màálù gbọ́ lè rìn ó lè gbé And màálù yẹn we lóde. all saw the cow, very big cow. ìjọ tí bàbá bá tún yọ sí ṣọ́ọ̀ṣì. ìjọ tí bàbá bá tún yọ sí ṣọ́ọ̀ṣì. The day Baba now comes to church, bẹ́ẹ̀ lẹ́rẹ̀ wá tí bàbá aleluya bàbá aleluya. he used to be very well. Hallelujah.
wàá ti wá bí wàá ti kọ́ra wàá ti mú ọkọ You'll be ẹ̀. very angry within you. You even want to quit. You look the other way around. You look to the other side. Kọ́lọ́ wa lọ fún ẹ tí bàbá sọ pé ìyá mi bá wò. Bẹ́ẹ̀ni hallelujah. Madam Peter, my sister, how are you? You know say hallelujah. Wàá tún súnpọ̀ bẹ̀. You even move away from that place again. Wàá mú imú ẹ̀ tó fi tulẹ̀ wàá tún lọ sí kéjù. You now go to Ketu again. Ṣọ́ọ̀ṣì pàtì ni. Did they do any party here? Ṣọ́ọ̀ṣì kìíní kan. Did they do any special thing? Wọ́n pa sínú fridge. You mean everything is inside the fridge? Ǹjọ́ tí bàbá bá fẹ́ wàásù. When Baba wants Tó to bá tún dé tó fẹ́ wàásù. when Baba now wants to preach and Wàá he comes kọ́kọ́ to, wò tàtà ló gbọ́ pé wá sí kò you sọ will pé. now look outside and I hope there is no special offering today. Wàá ní kálí mo fẹ́ sọ pé yẹn. Wàá tún fẹ́ kálí mo fẹ́ sọ pé You yẹn. know say if it's you that wants to do that, Máa pa ẹ̀rọ yẹn lọ. I will first kill the cow first. Máa ti I will fry it. máa gbé wá. I will not bring it. So kò ní lè jáde lọ, á ní kí gbogbo àìsàn So pé. you won't be able to carry it home alone. You will say all of us will eat it. Wàá ti dá àrò. You would have looked in various ways. Ọlọ́run wípé. But God said, Bring kó lọ gbé fún àlùfáà. Kó filẹ̀ pé ìwọ sọ tiẹ̀ ìwọ ní kó bá mi sọ̀rọ̀. Pé ìrẹ́ tó bí bàbá mi tó sì yọ ìran mi jáde kúrò nínú ẹ̀. Èyí tó fi fún mi ní ìbùkún ni mo mú wá. Ǹjẹ́ gbà lọ́wọ́ mi fún orí kò fi sọ ọ́ fún mi ká lè bù sí fún mi. you will bring it and present it, hand it over to the priest so that they can present it. And with your own mouth, you will remind God of your genealogy and your history and tell God that with this, bring out my blessing and bless me. Nígbà tí Abel ṣe bẹ́ẹ̀. When Abel did that, Ni mo sọ pé God said, Ọlọ́run tẹ́wọ́ gba Abel. God accepted Abel. Ọlọ́run tún jẹ́rìí ẹbọ tó gbé wá. And God also testified to the gift he brought. Nígbà tí Ísákì wà ní ilẹ̀ kan, When Isaac was in a particular land, ìyàn mú nílẹ̀ náà. there was famine in that land. Ọlọ́run fi àmì hàn pé èmi ó wà pẹ̀lú rẹ. And God shows a sign that I said I would be with you. Ísákì wá gbìn ní ilẹ̀ tí ọ̀dá mú. And Isaac now planted in the land that was famine there. Ó fúrúgbìn ní ilẹ̀ ọ̀dá. Ó sì rí ọrọ̀ ọ̀run níbẹ̀. Ó bù sí fún ká. Ọkùnrin náà sì pọ̀. Ó pọ̀ sí. Ó sì lọ síwájú. Ó lọ síwájú. Ó sì pọ̀ sí. Ó pọ̀ sí. Tí ó fi di ènìyàn Àní ó di ènìyàn ńlá. gidigidi. Ó ṣe. Isaac planted in a land that there was famine. And God increased him, multiplied him, and his harvest was great. Joseph, Nígbà tí ọlọ́wọ́ pẹ̀lú Genesis orí kọkàndínlọ́gbọ̀n ẹ̀ẹ́dógójì 39. Genesis 39. Látẹsẹ̀ kejì bẹ́ẹ̀ Ọlọ́run pẹ̀lú rẹ̀. God was with Joseph. Hallelujah. Hallelujah. Mọ́mí yìí ti ń kà fún mi àǹtí mi ó yá kó gbọ́. Olúwa pẹ̀lú Joseph. Ó di kíni? Alásìkí ènìyàn. Ó wà nílé olúwa rẹ̀ Pọ́tíférì. Bẹ́ẹ̀ni. Ó gbọ́, àní Ọlọ́run kì í fara pamọ́. Ọlọ́run wà pẹ̀lú Joseph. Ó tún ọ̀nà sọ fún Pọ́tífà pé wò ó mo wà pẹ̀lú ẹni. Ó ń fi ara ẹ̀ hàn lára Joseph. Wò bí mo ṣe jókòó ti ọkùnrin náà. Èmi nìyí àní Ọlọ́run. Wò bí mo ṣe rọ ọ̀pọ̀kú tì. Èmi nìyí àní Ọlọ́run. Pọ́tíférì pé inú èèyàn wo nìyí? Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Òun náà lọ mọ́ ó yà kó gbogbo ilé ẹ̀ ó fi lè lọ́wọ́. Ẹsẹ̀ kẹfà kọ́ ni. Verse 6. Ó fi ohun gbogbo tó ní fún Joseph. Yes. Yes. Where's the car? No. Verse 5. And over all that he had, the Lord blessed the Egyptians out of Joseph's face. Ẹ lọ. Ohun gbogbo tó
nítorí Joseph. Bí Ọlọ́run bá fẹ́ sọ̀wọ́ ní Ọlọ́run nítorí ètò àlábẹ́ ẹ̀ á ṣe tó gàbà. O ti gbàgbé pé a gbìn ẹ́. Bí ẹni tí o bí ohun tó tóbi jù ní pé bí a bá gbìn ìwọ nítorí tiẹ̀ Ọlọ́run á gbé àgbéyé dìde tó máa bùkún fún. Ìwọ ló máa jẹ́ orísun ìbùkún wọn. Ìwọ ló máa jẹ́ orísun ayọ̀ wọn. Ìwọ ló máa jẹ́ orísun ọlá wọn. Nítorí pé Ọlọ́run gbìn ẹ́. Bí o bá gbìn ẹ́, o wí pé má gàn mí. Gígùn Ọlọ́run ni ṣíṣe lòdì sí ètò sọ fún ẹ. Bí o bá gàn mí, àníbàṣọ tó ní lè dìbàjẹ́. In Genesis chapter 39, God was with Joseph. He became a prosperous man. God was with him, and even his master Potiphar saw indeed that God was with Joseph. And he handed over everything he had in his house to Joseph. If you read verse 4 and verse 5, the Bible says that God even blessed Potiphar because of Joseph's sin. If God is to bless somebody under you because of you, why are you loading yourself over him? Remember that you are planted so that God can bless you. I'm begging you, I'm imploring you, everyone. You're young and God has made you fruit. If you want God to establish you, to plant you and establish you, be obedient. Deuteronomy chapter 28 says, the Lord shall establish thee. What thing can be? What thing can be? According to the Lord shall establish thee. And only they shall not himself. And they are sworn unto thee. If thou shalt keep the commandment of the Lord. Òfin àṣẹ Ọlọ́run tí o sì ń rìn ní ọ̀nà rẹ̀. Ẹnikẹ́ni tó wá ká gbé òun o méjì ni. If you want to be planted, there are two things. Yóò pa àṣẹ Ọlọ́run rẹ̀ mọ́. You will keep the commandments of the Lord thy God. Yóò sì rìn ní ọ̀nà rẹ̀. And you will walk in his ways. Ìbùkún ni fún ọkùnrin tí kò rìn. Blessed is the man who does not walk, who does not tí kò jókòó, who does not sit. Yóò dàbí igi tí a gbìn. He shall be a man. He shall be like a tree planted. Ṣùgbọ́n nínú ẹwà ló fi Olúwa. But his delight is in the words of Lord. Nínú òfin rẹ̀ ló fi ṣe àṣàrò. And in it, he delights, he reasons day and night. Yóò di gbígbìn. He shall be established. Hallelujah. Hallelujah. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò ní. Ìbò ènìyàn búburú tí kò sì dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀ tí kò sì jókòó ní ibùjókòó ẹlẹ́gàn. Àwọn nítorí inú rẹ̀ bẹ nínú òfin Olúwa àti nínú rẹ̀ ló ṣàṣàrò lójoojúmọ́. Yóò sì dàbí igi tí a gbìn sẹ́bàá odò tó ń so èso jáde. Ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Ohun gbogbo tó ń ṣe yóò máa ṣe déédéé. Hallelujah. Ẹ gbàjọ fún ara yín. Bẹ́ẹ̀ ló yẹ ká máa kọrin gbà. That is how we should be singing. Orí wọ́n ṣe bí nígbà tẹ́ wò wọ́n jẹ́
akọrin àwọn èso ṣùgbọ́n nígbà tí wọ́n jáde ní àgbà olúwa kó jẹ́ kẹ̀dàgbà. Amen. When we were looking at them, we were looking at them like choristers of the children, but their voice came out of the fruits. But their voice came out as adults. May God plant you and establish you in Jesus' name. Hallelujah. Nítorí èbó sọ fún ẹ. So ìwọ kò gbọ́ ọgán ọlọ́run. Kí a má tọ̀ yín jẹ, a kò lè gan ọlọ́run. Do not be deceived. God cannot be ọmọ mocked. tó yọ náà. Who was the person that gave us that class? Ó tó ọmọ ọdún mélòó? Going to 9. 10. Ó ti ga jù mí lọ. Èmi sì wà lọ́mọ ọdún méjì. Ó ti dàgbà púpọ̀, ó ti dàgbà bẹ́ẹ̀ ni wàá sì ga jù mí lọ. Hallelujah. Hallelujah. Ẹ̀mí ọdún tó wọnú ètò pé àní ẹ̀yin kò gbọ́ ọgán lọ́rùn. Ó ń fi yé wa ká lè mọ̀ wípé nínú ohunkóhun tó bá ń gan ọlọ́run lọ yí padà. He tells us that the spirit that entered into that child to chose that place for us tells us that whatever way you are mocking God, go and repent, go and change your ways. Ìtẹ́nì kìíní yọ àti ìtẹ́nì kejì yọ. Ẹ̀kọ́ àkọ́kọ́ jẹ́ ká mọ̀ pé ọkùnrin náà tó ń sọ bẹ́ẹ̀ níwájú ọlọ́run kò gbọ́ ọlọ́run. Èyí ta wípé kó ṣe òun ló ṣe. Èyí tọ́lọ́run sọ ní kọ̀kọ̀ ló ṣe ní gbangba. Irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe èké tàbí ẹlẹ́tàn. Ṣùgbọ́n bí ọlọ́run bá sọ báyìí, bó bá ṣe báyìí, ọlọ́run yóò dáwọ́ ohun tó fẹ́ ṣe tàbí ìlérí dúró. Gbogbo ayé wa wípé ó sì máa ń fún ọlọ́run o. Ìyá ṣe tá fa ìlérí sẹ́yìn. Ìwọ ti gbọ̀dọ̀. Nítorí wàá jẹ́ kí àwọn ọ̀tá ọlọ́run sọ̀rọ̀ ìsọ̀lọ̀. Wọ́n wí pé ó sì ń dáwó ṣọ́ọ̀ṣì, ó sì ń ṣọpẹ́, ó sì ń kí ló tún máa ń ṣe? Ó sì ń sọ̀dá mẹ́wàá, ó sì ń ta àlùfáà lọ́rẹ, ó sì ń ṣe gbogbo nǹkan tó wá bàjẹ́ ṣọ́ọ̀ṣì, ó máa ń sáré sí i. Tá a bá fẹ́ ṣàpò, ó máa ra màlúù àti ráìsì. Hallelujah. Àti òru Hallelujah. Hallelujah. Isaiah chapter 66 verse 2. 66 verse 2. For all those things Gbogbo kan ló ti wà. at my hand made, Lọ́wọ́ mi ṣe. and all those things have been, Ó ti wà. said the Lord. Èyí lè ní owó. But to this man will I look, Bẹ́ẹ̀ni. even to him that is poor, Òtóṣì and of a contrite heart, àti oníròbìnú jẹ́ ọkàn. and trembleth at my word. Ó wárìrì sí ọ̀rọ̀ mi. Èyí ni mo fẹ́ wò. Ìwọ èmi àwa lọ́jọ́ tó fẹ́ àgọ́ náà. Èèyàn mélòó ló àmì nísìn tí kò gbọ́ náà? Who among Èmi us náà gbọ́ is there náà wò. that does not mock God? Nítorí sọ fún èmi náà pé máa ṣọpẹ́ lóṣooṣù. Máa ṣọpẹ́ fún ìgbà gbogbo. Mo sì rí fún pé màá máa ṣe lóṣooṣù. Ó sì gbà fún mi o. Àjọ jókòó ó sọ pé lórí ìgbà gbogbo ó bì kì í sí ṣọ́ọ̀ṣì. Ó dà mọ́ máa ṣe lóṣooṣù. Mi sì ṣe lọ́dún yìí nísìn mi ti ṣọpẹ́. Nígbà tí mo ro lánàá gbà tí mo kẹ́kọ̀ọ́ náà mo wí pé ǹjẹ́ mi ò ní ṣọpẹ́ kí n tó rìnrìn àjò. Mo sì mọ̀ pé màá rìnrìn àjò lọ́sẹ̀ tó ń bọ̀. Mo gbé bó ṣe ọjọ́ tí màá rìnrìn àjò kí n tó kú òde mo gbọ́ ṣọpẹ́. Màá ṣírò ọpẹ́ oṣù mélòó nísìn. Ó ní oṣù kẹwàá. Màá wá ṣírò ọpẹ́ oṣù mẹ́wàá. Ní ògbọ́dọ̀ ebi kì í jẹ gbèsè. Ohun tó ṣe fún mi ó tóbi jù mí lọ. Ohun tó fi lé mi lọ́wọ́ ó ga jù mí lọ. Àtàná mo ti ń ṣírò Olúwa dáríjì mo súnmọ́ Ọlọ́run púpọ̀. Ṣùgbọ́n kò ká ṣẹ̀ṣẹ̀ tó rọ́pọ̀ pé mi ti ẹ̀ ráyè ṣẹ̀sìn ní ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kan. Pé mo fẹ́ ṣẹ̀sìn ìjáde mi lọ́dún yìí nìkan mi lè ró
ń dà mò ń dà kò ló dà mi ní ṣẹ̀sìn ọ̀sẹ̀ tó ń bọ̀ náà kì í ṣe pé màá ṣẹ̀sìn ṣùgbọ́n mi àárín ọ̀sẹ̀ ni máa lọ sọpẹ́ mi bẹ́ẹ̀ ni mo máa fẹ́ ṣe màá ṣe ńgbà tí kò sí èrò púpọ̀ tó máa bá mi gbé o tí máa fi ń sọ pé ẹni tí máa ṣe láàrin ẹ̀sìn a lè dá ẹ̀sìn gbóná àwọn òjò wúlẹ̀ yín èèyàn gbàtọ́ wọ́n bẹ̀ sí kó nǹkan pẹ́ wọlé fọ́pọ̀ ìṣẹ́jú àwọn ọ̀rẹ́gun kí ló ń ṣe ṣé kí wọ́n lè mọ̀ kó fẹ́ sọpẹ́ ìta ìtì lọ jàre gbogbo èyí tó ti sọ yẹn èmi ò rí ẹ ìwọ náà tó sọ bẹ́ẹ̀ wá tán kó sínú ọpẹ́ mi torí gbàgbé máa gbé gbọ́ ọpẹ́ owó tí o lè fún mi ni máa fi sílẹ̀ torí gbogbo ẹni tó ń fi owó sínú igbá ọpẹ́ wọ́n ń ra ìpín nínú ọpẹ́. Anybody that drops any money in your tray for offering is a beneficiary. Is a valid. All right. Is buying a portion from the tax offering. Okay, 500 naira sí owó ara ìpín bẹ́ẹ̀ bóyá àwọn lọ sọ pé wọ́n á fi 200 naira sínú ẹ̀ ẹnìkan fi 500 naira sí ora ìpín ó ti ra ọpẹ́ ìwọ nísìnyí ló ra ìpín ó dàbí ẹni tó nílẹ̀ tẹ́nìkan wá ti lọ ta ilẹ̀ tó wá sọ pé ayọ̀ blood ìwọ nílẹ̀ 50 acres ẹnìkan fi 500 naira sínú ọpẹ́ ìwọ nílẹ̀ yẹn ó fi 200 naira sí gbogbo ilẹ̀ 550 acres yẹn ẹni tó fi 500 naira sí ó ti ra gbogbo ẹ̀ nínú ilẹ̀ yẹn wọ́n lè sọ pé ìwọ náà gba bí 2 plots wọ́n lè sọ pé màá kọ́ gbogbo 550 acres irọ́ ó ṣe pé ìjọba máa gbà lọ́wọ́ ẹ̀ tàbí àwọn kan máa jìgbà tó máa fi pẹ̀ ojú ọlọ́run tóbi a kò ní nǹkan ọlọ́run ìgbà tí mo ti kọ́ gbọ́bẹ̀ mo fẹ́ ṣe ọpẹ́ ẹ̀pọ̀ tẹ́ fẹ́ ra ọpẹ́ mi ẹ bá wọrí hòtẹ́ẹ̀lì máa fi spray 1,000 naira ló tóbi jù Nàìjíríà mo lè fi 1,000 naira 20 sílẹ̀ ìwọ tó bá wọ̀ kó fẹ́ tákà máa jù sí ó sọ pé ẹ tún yàn wò ìwọ náà ń yẹn ha mi lẹ́nu ilé yìí o bí a ṣe kí mo ti mọ ẹ̀yà bá fi 200 naira sí ẹ̀yà fi 500 naira ó ní 1,000 fi 1,000 sí 1,000 tó fi sí times 20 mo ní owó ara ìpín àfọ ẹ̀dẹ̀ ṣùgbọ́n pé kò bí ọ̀gá mi lọ irọ́ kò lè ṣẹlẹ̀ tó bá lọ ṣèṣì lọ mú 50,000 wá mo máa rán ẹ lọ báyìí ní ẹ máa kọ́ ẹ lọ 400,000 wá fún mi báyìí máa kó síbẹ̀ ó yẹ tọ́mátì tó bí ṣe bá ní akọ̀rọ̀ kò sí ẹ̀ dúró lẹ́yìn ẹ̀ ó máa kọ́ orin yín lọ ó sọ bò bọ̀ kó sáré rọrùn ọkọ̀ lọ gbowó ọ̀gẹ̀ tó wà sí gbọ́ fún ó yá orin àgbẹ̀sọ́rí kù tó ní bá tọ̀ máa ní sàrọ̀ra máa dé bó o lè tó sàrọ̀ra máa wọ́n wà lọ́dún ìgbòho dé pàtó tó ẹ̀jẹ̀ fanagógóyè gọ̀ nígbà tí wọ́n ti sọ ẹ̀jẹ̀ kà fọ́ ọbẹ̀ kékeré mi ò fẹ́ kó wá gbé gbogbo ọgbẹ́ mi lọ kémi wá ra ìjà lọ́wọ́ ẹ̀ rọrùn èmi ni mo ní ìgbé ìyàwó ni ayọ̀ mi ayọ̀ tí Jésù lè fún mi. If you bring an offering to God, make sure that what you're putting in that, you the owner of that offering. You're talking. Make sure that whatever you put, you the owner of that offering, is big. If you bring an offering and you put 200 naira there, and other people that come to put money in your offering, somebody now puts 500 naira there. That person has not come to bargain, though. He has come to buy the offering. So they will not be sharing the blessing of the offering. They will give you some of it.
why the person takes the entire. So ensure that what you put in your offering is greater than what anybody will add to it. má sọ pé sọ lọ́run kó lọ gbà kẹ́nìkan fi kọ́kọ́ sí ju ẹ lọ. Don't do an offering and let what anybody brings in. ṣùgbọ́n tí wọ́n kẹ́ pàtó wọn gbọ́ pé wọ́n lè fẹ́ kó sí kó yẹ ẹ́ owó yẹn ti pọ̀ jù. ìwọ ló wà múra ẹni tó gbìn mí ni mo yẹ wọ́n sọ pé ìwọ àti iṣẹ́ ẹni tó gbìn mí ni mo fẹ́ fa iwájú ẹ̀ èmi lè yí iwájú ẹ̀ àní ẹnìkan tó ti inú ikú wá ará Síríà ni bàbá mi ó ń kú lọ ìrẹ́ yọ mí òun ìran mi wá láti inú ikú èmi lè yí bí alààyè mo wá ti ṣiṣẹ́ mo gbè èyí ni àkóso kó jẹ́ tiẹ̀ fún àmì fún mi oko wa ọlọ́run yóò wí pé èmi àti ẹ alọ́rọ̀ a máa sọ àlùfáà ìwọ ń bá kó èèyàn kàn mí èmi àti ẹ la fẹ́ sọ̀rọ̀ ó sì gbé kó jẹ́ ìwọ àti àlùfáà kan náà ó rí nígbà tó òun á bù sí fún ẹ bó ṣe fún balẹ̀ bá mi wọ ẹsẹ̀ kéde lórí ọ. má yọ̀ nínú rere gbogbo kì í ṣe nínú èyí mọ́ èyí tí mo fi fún ẹ má yọ̀ nínú ẹ̀ àti fún ilé rẹ ìwọ àti ọmọ Léfì àti àlejò tó ń bẹ láàrin rẹ orí Ọlọ́run torí nígbà tó bá ṣe màá fi ohun rere gbogbo màá fi tẹ́ ẹ lọ́rùn mo bá wá sọ fún ìsìn pé Ọlọ́run ò ṣe rere fún ẹ ó mọ̀ pé mo ti mọ ìdáhùn ẹ̀ kí ni ìdáhùn náà ó yọ síwájú Ọlọ́run rí bó bá sì yọ tí mo ń gbàdúrà ó fi rere fún ẹ èmi ti ń bọ Ọlọ́run tó mò ń fi ipá mu wẹ́ pé èyí tó sọ pé wàá ṣe fún nígbà tí wọ́n ń ṣọ̀tẹ̀ tó ń ṣòdì sí òfin ẹ̀ jáwọ́ padà sẹ́yìn adára fún ọ. àmì yóò kọ Jésù Kristi. In a nutshell, Samina told us that if there's any way you're mocking God, even from it, there's anything you're owing God, sit down, calculate everything together, and present yourself before God. Most importantly, the lesson that was brought us today told us that pick the first fruit, present it before God, present it, give it to the priest to present it, and you talk to God by yourself. God will look at it and the priest look at it and will call you that I will come and have a dialogue with you to hear what you have to say. Please God, you and God will have a dialogue on what you want him to do for you. It tells me today that if you have any problem and you say God is not answering you, it means that in one way or the other you have not presented yourself before God as possible. Nítorí bẹ́ẹ̀ yípadà lónìí. Repent today. Ṣàtúnṣe lónìí. Make amends. Kí ìrìn àjò ẹ ṣe lónìí. Rearrange what you do and how you do. Níwájú ẹlẹ́dàá. Present yourself before your God. Àní kò lè jogún ire gbogbo tó ti pa láṣẹ. So that you can inherit all the blessings that he has commanded. Àní kò lè rí gbogbo ìlérí tó ti ṣe fún ẹgbà. So that all the promises of God can be fulfilled upon your life. Kò sọ pé kò wá gbàdúrà kó o mú lè rí iṣẹ́. He didn't tell you to come and pray that God should fulfill his commandment. Àní tó bá ti ṣe gẹ́gẹ́ bí mo ti sọ. If you do according to what èmi ò fi fún ẹ ju ohun tó wọ́n lò lọ. I will give you more than what you think. Nítorí èmi mo kọ́ ẹ láti ní ọ̀rọ̀. Because it's God that teaches us to make wealth. Èmi ni mo fi agbára fún ẹ kó lè ní ọ̀rọ̀. God that gives us power to make wealth. Bó bá rí bẹ́ẹ̀. If you see it that way. Ìwọ má gbọ́ lọ. Don't mock God. Nígbà náà la ó mú gbogbo ìbínú kò lórí rẹ̀. Then all anger upon you will be removed. Olúwa kó jọ kó sọ ìyọ́nú ẹ̀ kalẹ̀ sórí wa. Àmín lórúkọ Jésù. Ìgbà wa ní ìrìn àjò aláyé kó kún fún ìyọ́nú àti oore. Lórúkọ Jésù. Ẹwà títóbi ìfẹ́ kó máa búyọ lára wa. Àwa bí ọmọ láàrin ayé ká má parẹ́. Èyí tá a gbọ́ náà Olúwa kó kọ sí wa lọ́kùnrin láé àti láéláé. Síwájú rẹ̀, lẹ́yìn mo mọ̀ pé
There was you do. That is